Bayowa Films and Records International. Bayowa gba yíyógbè yẹ òwe. Bayowa gba ilé-iṣẹ́ Bayowa gba yíyógbè yẹ òwe. Tó bá fẹ́ tó gbá múṣe o lọ́wọ́ Bayowa programs. Ọgbọ́n ló fẹ́ kọ́ o lọ́wọ́ Bayowa programs. Òye ló fẹ́ ní o lọ́wọ́ Bayowa program ó mọ́gbọ́n dání. Lábẹ́ Gbénga ọmọ Adéwùsì ọmọba Bayowa gba yíyógbè yẹ òwe. Bàbá mi ló sọ bẹ́ẹ̀, Dr. Sikiru Ayinde ló sọ bẹ́ẹ̀, Mr. Fuji ló sọ bẹ́ẹ̀, MFR ló sọ bẹ́ẹ̀, jákèjádò ó ti rí bẹ́ẹ̀ wípé Bayowa gba yíyógbè yẹ òwe. Bayowa gba yíyógbè yẹ òwe. Ètò tó gbámúṣe o lọ́wọ́ Bayowa programs. Ọgbọ́n ló fẹ́ kọ́ o lọ́wọ́ Bayowa programs. Òye ló fẹ́ ní o lọ́wọ́ Bayowa programs. Lábẹ́ Gbénga ọmọ Adéwùsì ọmọba Bayowa gba yíyógbè yẹ òwe. Ọmọ MFR, ọmọ Mr. Fuji, ọmọ ẹ̀sìn kẹfà àbárọ̀mù bàbá gbọ́jọ́ lọ́lọ́bà bàbá orílẹ̀ wa. Gbọ́jọ́ lọ́lọ́bà bàbá mi orin ní ohun ní èdè ní. Alhamdulilayi gẹ̀dẹ̀ ọmọ rẹ̀ làdí sálọ́dọ̀ mi o. Ọmọ rẹ̀ làdí sálọ́dọ̀ bàbá. Fuji Pioneer, an exclusive interview with Mr. Fuji, Ààrẹ Dr. Sikiru Balogun, MFR, Fuji Pioneer. Láti 5 years of age, ti bẹ̀rẹ̀ sí kọrin. So Gàmbàrí jẹ́ díẹ̀ lóbi kéyìn tó pọ́n. Sikiru Ayinde kọ́ díẹ̀ lóbi orí. Gàmbàrí jẹ́ díẹ̀ lóbi kéyìn tó pọ́n. Sikiru Ayinde kọ́ díẹ̀ lórí. Jẹ́ ìrántí rẹ́kọ̀dù àkọ́kọ́ Ayinde Barrister. NBC láti kọ́kọ́ record. Nǹkan tó fẹ́ put to correction ni. I'm going to put it straight. Àrọ́bá ni bàbá ìtàn. Fuji Pioneer, another explosion. Àìlérù ló ti kọ́kọ́ jí wéré, that was 1953, so kò kí ṣe senior mi. Ìtàn Fuji yóò tí mo bá pè tán Fuji yìí kò lè wọ́ o. Ìtàn Fuji yìí, it's just they like it, they don't like it, it is my entertainment. Fuji Pioneer. Ẹ̀dá ayé ohun tó ń ṣe ìláyé, tọmọ Ibùnú Ádámọ̀ ń ṣépè fún. Iṣẹ́ ọwọ́ ẹni ó ṣàdúrà fún. Iṣẹ́ ọwọ́ ẹni ó ṣàdúrà fún. Ẹ̀dá yóò tó wá ìṣèkà láyé táwọn ọmọ aráyé yìí ṣàdúrà fún. Iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣépè fún. Iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣépè fún. Mo kàn mọ̀ ní pé yàwó mọ̀lìkìyàmọ́ tìlámọ́ lù wàláwàlá. Once a soldier, always a soldier. Mi ò kì í ṣe real soldier. In fact, I joined the army because of Kolawole Ayinla Kollington. I joined the army because he joined the army. That was when? That was 1967-68. Kolawole joined his own around August 67. Okay. From the war front, I came back to the year, becoming his senior. He was a lance corporal, I was a sergeant. Really? Yes. So Dr. Sikiru Ayinde Barrister retired as a sergeant. As a substantive sergeant. The politics in Fuji music. Tó yẹ pé king ló fẹ́ máa bí inú ẹ̀ máa jẹ king. Kingi. Nígbà tí o tún sọ pé creator òun ìfẹ́ ìdọ́lọ́hún. Mo ní òkè ẹ̀kọ́ ní Fuji servant. By now, Fuji servant, Fuji messenger. Fuji messenger, Fuji garbage. When Oyinbo say something is too bad, that means it's the best. Fuji Pioneer. Agbájẹ́ lọ́la kì í ṣe mímọ̀ ṣe. Bayowa kì í ṣe mímọ̀ ṣe. Ẹlẹ́bàárù tuntun kì í ṣe mímọ̀ ṣe o. Bàbá lókè ló dá wa láre. Àyìndé Ògún kì í ṣe bàbá àrẹ̀mọ́ba kì í ṣe mímọ̀ ṣe. Lásìkò lóko. Fuji Pioneer. Fuji Pioneer. Fuji Pioneer.
love you so much. I'm a typical fan of yours. So Lord, I love you so much. Mo ní tá a bá ń sọ ọ̀rọ̀ Fuji, tá a bá ń sọ lágbo Fuji, tá a bá ń pa ìtàn Fuji, tá a bá ń fún rere Fuji, láìsí tàbí ṣùgbọ́n, láìsí àní-àní, àràbà ń bàbá, ẹni abálábà ni bàbá. Bẹ́ẹ̀ bá ń gbọ́ bàbá, ìyá, ọba, bàbá ọba, olùdásílẹ̀, olórí Fuji, bàbá gbogbo Fuji. Yàtọ̀ sí tẹnu bọ́ọ̀lì, yàtọ̀ sí ti ètè bọ́ọ̀lì, ní ti originality. Àgbàlagbì Fuji, àgbàlagbà Fuji, òkè ńlá Fuji, òkè làbàtà Fuji, Fuji creator Fuji, àní originality, orísun Fuji, ìbẹ̀rẹ̀ òpin Fuji. Kó máa lọ bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà pátápátá. Gbogbo Yorùbá wa pátápátá. Tàúsá ti Ìgbò ti Yorùbá. Wàsóbìà. Ẹ ti ná ìgbára, ẹ ti ná ìgboro. Gbogbo bilẹ̀ ti dé. Ẹ ti jó ìgbára, ẹ sì ti jó ìgboro. Ẹ ti jó disco mọ́. Oríṣiríṣi orin lẹ ti gbọ́. Tẹ́ ẹ tàdí ùkẹ́. Oríṣiríṣi ìtàn lẹ ti gbọ́. Tẹ́ ẹ tẹ́tí. Oríṣiríṣi ìtàn ni a ti fi balẹ̀. Tẹ́ ẹ farabalẹ̀ gbọ́. Ṣùgbọ́n ní òní. Tòde òní. Ní gangan ni àyájọ́ Fuji. Wọ́n lè ní gangan ní Fuji day. Ààfin Fuji gangan la wà yìí. Fuji palace la jókòó sí báyìí. Orísun Fuji la wà yìí. Ibi tí Fuji ti ń sun jáde. Níbi tí a ti wá bá bàbá wa lálejò. Wọ́n níbi tá a ti wá kí bàbá wa kábíyèsí o Barrister. Bàbá Fuji. Bàbá ẹ̀gbọ́n bàbá àbúrò àròwó ẹ̀ka ẹ̀gbẹ́ balẹ̀ Fuji. Ìyá Fuji. Ibi tí ìlú ti ń sọ̀rọ̀ tó mele ń ké. Orísun Fuji. Orísun àpàlà, orísun tùgbà. Ìbẹ̀rẹ̀ Fuji. Ibi tí wọ́n bí Fuji sí rèé o. Òpin Fuji. Násárẹ́tì Fuji rèé o. Creator Fuji. A ní creator Fuji ti lé toko. Originality Fuji. Mr. Fuji náà rèé o. Oyè àkọ́kọ́ tán jẹ náà nù Fuji o. MFR. Mr. Fuji. Mr. Fuji Barrister. Fuji creator himself. Olùdásílẹ̀ Fuji lágbàáyé káfàtà. Bàbá tó kó ọmọdé tó kó àgbà tó kó obìnrin tó kó ọkùnrin mọ́ra àtàwọn tó nílẹ̀ tí ò ní pẹ́ kó. Bàbá ìwé lẹ̀ ń pàtẹ́wọ́ fún yín o. MFR round of applause lẹ́ẹ̀kan sí. Thunderstorm my round of applause Thunderstorm. Àtúntò rere Àyìndé adé mi. Àyìndé olóògùn ọ̀la kí ló tún gbé dé. Àtúntò Àyìndé balógun. Àyìndé olóògùn ọ̀la kí ló tún gbé dé. Ìfakàndó òde odù kàngó látẹ̀. Àyìndé olóògùn ọ̀la kí ló bá wí náà. Ìfakàndó òde odù kàngó látẹ̀. Àyìndé olóògùn ọ̀la kí ló bá wí náà. Àkọ́kọ́ bí sími láyé àbànà ọlọ́run. Bí sími láyé àbànà ọlọ́run. Bí sími láyé àbànà ọlọ́run. Bisimilayi abẹ̀rẹ̀ lórúkọ lọ́hùn mi ọba tààlà abẹ̀rẹ̀ lórúkọ lọ́hùn mi ọba yáyọ bisimilayi ìfakọ̀dọ́dẹ oṣù kan ń gbòòrà tẹ́. Àyìndé olóko làkìlì báwí náà. Onímọ̀ tí báwọn ṣẹ́gi ọ̀la nílé ayé mi. Àyìndé olóko lè láti ló lọ́wọ́. Mo ti báwọn ṣẹ́gi ọ̀la nílé ayé mi o. Àyìndé olóko lè láti ló lọ́wọ́. Mo láti kọ́lé ọ̀la kí n tó lọ àìrí kékeré àpọ̀ tí gbogbo wọn la ó ní ìlànà òǹdùká tó lọ. àìrí kékeré àpọ̀ tí
àgbẹ̀tàn lẹ́tàn. ọmọ náà ni ó gbẹ̀yìn wá bàbá kú tán. àgbẹ̀tàn lẹ́tàn òun là ń bímọ lé mọ́ òun. ọmọ náà ni ó gbẹ̀yìn wá bàbá kú tán. mo ń bọ̀ wá ọlọ́run òyà lọ́kùn ẹrú ilẹ̀ ìbàbá lókè. àfàṣà. tó bá wọn lọ́hùn ẹ̀ tó bá máa fún ni lọ́wọ́ onítọ̀hún ní ìyàtọ̀ àlàkà. omele o omele o omele o omele o. sábùjì omele. mo ń bọ̀ wá ọlọ́run òyà lọ́kùn ọdún ilẹ̀ ìbàbá lókè. ìbálọ́wọ́ ẹlẹ́dùn márùn-ún mọ́túbá. ìbálọ́wọ́ alálòkè ọba tó dá gbogbo wa. takẹ́sẹ́ ní ìṣẹ̀lẹ̀ àwùjọ owó jẹ́ gbọ́. tìjúmọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwùjọ ọmọ ẹgbẹ́ kò ṣe. takẹ́sẹ́ ní ìṣẹ̀lẹ̀ àwùjọ òun ṣe gbọ́. tìjúmọ̀ ní ìṣẹ̀lẹ̀ àwùjọ ọmọ ẹgbẹ́ kò ṣe. ajáde kálẹ̀ ní ó yẹ wá. ajáde kálẹ̀. àjáde jáde ní oyè wá. àjáde jáde ọmọ tó mà sóríire ọmọ jùbà fáwọn tó bí ọmọ tó bá mà sóríire ọmọ jùbà fáwájú ibi tá a bá ti wádé tìkẹ́ táyì ìdáwọ́ dúró lọ́la ọlọ́wọ́n bá ìbẹ̀rẹ̀ yìí ti gbé bẹ̀rẹ̀ òní dákú lọ́nà lọ́lọ́lọ́lọ́hún ọba gbogbo ní ìfúnjì lápapọ̀ látòrí kan ní tìmí àyìnlá kọ́láwọlé ìrẹ́lúwọ́ máa kàn lọ́jẹ̀ mi ráàsà kí ọmọba lórí ẹ̀jẹ̀ wá síwó olúwayé fúnjì lápapọ̀ adéṣì gbogbo yìí pátá gbogbo ilẹ̀ máa ń sórí ta ló máa ń sórí rẹ̀. òkú àṣórí rẹ̀. ta ló máa ń sórí rẹ̀. àṣórí omi àṣórí rẹ̀. òkú àṣórí rẹ̀. wẹ́rẹ́ ni wẹ́rẹ́ ni wọ́n fi ń jí wọn lóru ni wẹ́rẹ́ ni ọbọ̀lúwa lọ bẹ̀rẹ̀ sí iṣẹ́ wa àfi dúpẹ́ wẹ́rẹ́ lòdì fújì onífújì lápapọ̀ onífújì lápapọ̀ onífújì lápapọ̀ àgbààgbà àtẹ̀wé onífújì lápapọ̀ onífújì lápapọ̀ wẹ́rẹ́ ni wẹ́rẹ́ ni àfíjí wọn lóru ni wẹ́rẹ́ ni ọmọ olúwa ló ń bèrè sí iṣẹ́ wa. ọ̀rọ̀ ní kò ṣe ọ̀rọ̀ ní kò ṣe ọ̀rọ̀ ní kò ṣe kíkú tọrọ yẹn àyíjẹ. nínú ẹ̀rọ yìí o òtọ́rọ̀ dẹ̀dẹ̀ ọlọ́run ò ní ìrọ̀sáyé ibẹ̀ ni ikún bàbá òǹgbọ̀n lọ́rùn lọ nígbà fi pẹ́ lórí oko tó dé ọ̀nà tí yìí o a kì í pagún a kì í jẹgún ẹnìkan kì í fi ikún borí mo dé wáyé lábẹ́lábẹ́ tọmọdé ò gbọ́dọ̀ lùwọ́ tàgbàlagbà yìí sí wọ́lùwọ́ bọ́mọdé tí wọ́n ẹ̀tọ́ lù lábẹ́lábẹ́ bálàgbà sí wọ́n ẹ̀tọ́ lù lábẹ́.
ẹ̀gbọ́n ló máa ń gbé bọ̀ wá o ọ̀wọ̀ ló kọ́ lọ́dọ̀ fún yóò bí o àríwọ́ndà hùn ó ló gbà yí pẹ́ àríwọ́ndà hùn ó ló gbà yí pẹ́ àríwọ́ndà hùn ó ló gbà yí pẹ́ ìgbà tí n bá ṣe bàjẹ́ ọmọ làkejì àríwọ́ndà hùn ó ló gbà yí pẹ́ tí n bá ṣe bàjẹ́ ọmọ làkejì àríwọ́ndà hùn ó. máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere n ò ṣe kà láyé n ò ní ṣe kà lọ́run n ò ní ṣe bàjẹ́ ọmọ làkejì máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere. Sige máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere máa ṣe rere láyé mi ò máa ṣe rere yóò ní ṣe ká lọ́rùn yóò ní ṣe bàjẹ́ ọmọ làkejì máa ṣe rere fàyè ń gbógun ẹ ṣá máa hùwà rẹ fàyè ń dìtẹ̀ ẹ ṣá máa hùwà rẹ fàyè ń gbógun ẹ ṣá máa hùwà rẹ fàyè ń dìtẹ̀ ẹ ṣá máa hùwà rẹ àfàbàfọ̀ boríṣẹ́ ó ti dá mi lójú iṣẹ́ ọwọ́ ẹ̀dá ni ó gbẹ dáadáa fàyè ń dìtẹ̀ ẹ ṣá máa hùwà rẹ toríjà ẹjọ́ kan ń bọ̀ ó ta ọjọ́ pàdé rojọ́ bàbá àgọ́dù adájọ́ ẹni máa ṣe àwọn náà. ọjọ́ kan ń bọ̀ ó ta ọjọ́ pàdé rojọ́ bàbá àgọ́dù adájọ́ ẹni ṣeré ẹ ṣeré ṣe ẹ ṣe ẹni ayé bá kan kó ṣàárẹ̀ ṣeré ṣeré ẹ ṣeré ẹ ṣeré ẹni ayé bá kan ẹ ṣeré ẹ ṣeré ẹ ṣeré ẹ ṣeré ẹni ayé bá kan kó ṣàárẹ̀ ẹ ṣayére ẹ ṣayére ẹ ṣayére ẹ ṣayére ẹni ayé bá kan orin tọmọdé kéèké ìsẹ̀ǹkọ́ tí wọ́n mú jó gbàgbàlagbà bá kọ́ ọ̀rọ̀ ẹ̀ kí á ní òde èèyàn yẹ pẹ́rẹ́. orin tọmọ kéèké ìsẹ̀ǹkọ́ sọ tẹ̀wé tàgbà ń tẹ́wọ́ gbàjọ́. gbàgbàlagbà bá kọ́ru ẹ̀ kí á ní òde èèyàn yẹ pẹ́rẹ́. àmọ́ àgbà wa búra béèwé ò bá ṣe é rí àgbà wa búra béèwé ò bá ṣe é rí. mo lanu o mo kọrin o mo lanu mo kọrin mo kàn sọmọ títí ọjà kan ń bẹ ó ń bẹ lájúlé ọ̀run àwọn ẹyẹ ló ń nà. àgbà wa búra béèwé ò bá ṣe é rí àgbà wa búra béèwé ò bá ṣe é rí. mo kà pàtì dúrì bá mọ́ kúlí kọ́kọ́rọ́ ẹ̀ lọ kò sí lọ́wọ́ ẹnìkan ẹni tó bá lọ ló bá kú. mo kà dájẹ́ ló ń mú ìyànjọ́jẹ́ ló láyé. àdájẹ́ ló ń mú ìyànjọ́jẹ́ ló láyé. mo kàn tí mo bá rọ́ ọmọge tó bá níṣẹ́ lápá iṣẹ́ ló ń ṣẹ́. tó pírìtì púpọ̀ ọmọge agúnlẹ̀yìn ju ọmọge yìí kù gbowó. tó bá máa dúdú kó jáde máa dán bí ìkóró òsín
tó bá máa pupa ẹgbẹ́ kan dàbí òyìn ọmọge agúnlẹ̀ ìjú ọmọge yìí kò jówó tó bá kún níwájú ọmú ṣìkìṣìkì ṣẹ́yìn ẹni yìí obìnrin ìkébè tún wà tí òpó lápọ̀jù ọlọ́mọge tó fi ṣiṣẹ́ máa gbé kí lọ́wọ́ ẹ bèbí gbẹ̀mí ṣááyà kájọ máa ń já láfẹ́ ìbàdí láyé wà kò bá gbẹ̀mí sí ìbàdí jẹ́ ká ṣe èèyàn rere bá doyún o àbí ló lóyún. rere bá doyún o àbí ló lóyún. ọmọge tí ò wúlò kò lè rẹ́ni bá lọ èyí tó bá mọ̀ wọ́wẹ̀ lórí wọn ti ṣe o. mo kọjá káwọ́ yàrá ká mọ́ra wa jẹ́ káwọ́ yàrá ká mọ́ra wa pọ́mọge ìṣẹ́yí wọlé tọ̀ mí máa fún wọn lọ́wọ́. mọ́tò mi ní bùrọ̀dá lẹ́yìn nílé ìgbéra kẹjọ jẹ́ kájọ. àgbà wa búra béèwé ò bá ṣe yẹ rí àgbà wa búra béèwé ò bá ṣe yẹ rí. bọ̀bọ̀nà tájọ́pọ̀ yìí tuutu tájọ́pọ̀ yìí kì í ṣe ẹrù wọn. adakọ̀dọ̀ palẹ́kọ̀ọ́ tó di kó pẹ́ jù wò tọ̀gbọ̀dọ̀ pọ̀lẹ́ omi láti ìdílọ́gbọ̀n. torí ní tipátipá wọn ní láti bẹ̀ fún wa ní torí ẹgbẹ́ lọ́rùn bá ti gbà fún yúkúrì ọmọ ẹ̀dá dámọ̀ láti gbà fún ní. ọmọ gbogbo ṣàṣọdẹ tó ṣe wá ti wá rí o ọmọ gbogbo tó ṣọdẹ tó ṣe wá ti wá rí ṣèbí kò ní kó bá mi tọ́lẹ̀ òbí mi ṣàkọ́ ọmọ bó ní kékeré o èmi ò lè gbọ́dọ̀ ó ní kékeré o èmi ò lè gbọ́dọ̀. wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n dé wọ̀nyí kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. bóyá wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa bóyá wọ́n ní gbọ́dọ̀. kó wàlẹ̀ díẹ̀díẹ̀ ṣé dáadáa ni mo bá yín ẹ̀gbọ́n mi kan rè kò ní yẹ̀ lẹ́yìn mi lágbára Ọlọ́run kò dẹ̀ ní rẹ̀ ayé ò ní gbóhùn ẹ̀ ó máa pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ kò ní yarọ kò dẹ̀ ní dẹ́tẹ̀ wàá máa ṣe pẹ́ nǹkan ò ní ṣe é wàá dàgbà wàá dàgbó wàá dàgbà wàá dàgbó nǹkan ò ní ṣe é. wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà bàbá wọ́n kéré sí nọ́mbà wa àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. ẹ bá mi káyìndé Àyìndé Barrister mi ọmọ ọlọ́lá àwòrán nìdọ́là ọ̀hún bàbá wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. a ní wọ́n kéré wọ́n kéré wọ́n kéré wọ́n bí tí wọ́n bí tí wọ́n bí tí wọ́n sùn wọ́n wẹ́wẹ́ wọ́n kéré sí nọ́mbà wa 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 àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. a ní rọ́ọ̀dì dọ́là o Sẹ́ríkì oníjìtá ni àwòtẹ́jẹ̀ débi. ọ̀dájọ́ nìyẹn bẹ́ẹ̀ lóye. wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. ẹ kí Barrister mi ọlọ́ládé Barrister mi kọ́lọ́kọ́ tóbi ọ̀ká ayé o ọmọ dáadáa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Barrister mi Síkírù mi wà pẹ́ fún mi ó ní bàbá tẹ̀lé níbùjẹ́ bọ́ wọ́n kéré sí nọ́mbà wa
wọ́n kéré sí nọ́mbà wọ́n kéré sí nọ́mbà ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wọn. a ní wọ́n kéré wọ́n kéré wọ́n kéré wọ́n bí tí wọ́n bí tí wọ́n bí tí wọ́n sùn wọ́n wẹ́wẹ́ sí Barrister yìí o. wọ́n kéré sí nọ́mbà wọ́n kéré sí nọ́mbà wọ́n kéré sí nọ́mbà wọ́n kéré sí nọ́mbà. Barrister mi ọmọ olóyè tiwa àti ọba Jayé mo gbádùn ẹ. ọmọ òdèrè o bàbá wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa. Síkírù mi Barrister mi founder Fuji tiwa gbogbo àgbáyé gbajàgbajà ni mo wí ó. wọ́n kéré sí nọ́mbà wa lamẹ́ríkà wọ́n kéré sí nọ́mbà wa ní London wọ́n kéré sí nọ́mbà wa àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. bàbá wa ṣó ń gbọ́ bàbá fún wa lọ́mọ rere bíi ti Barrister yìí o. bàbá kò fowó ṣìkẹ́ wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà àwọn ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. Barrister wọ́n kéré wọ́n kéré wọ́n kéré wọ́n bí tí wọ́n bí tí wọ́n bí tí wọ́n wẹ́wẹ́ ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa wọ́n kéré sí nọ́mbà wa ọmọdé wọ̀nyí kéré sí nọ́mbà wa. ẹ máa kó kó ṣe àṣẹ ẹ pé kó ṣe àṣẹ ẹ pé kó ṣe àṣẹ ọdẹ rògbò ọdẹ pẹran ẹran kìlọ̀ ọdẹ pa ẹran pẹran òkété ìkúwárẹ ẹ̀kété àwòrán ẹ̀kété oníkà àgbákò ọmọ ẹ ò níyàn kú o aya ẹ ò níyàn kú o. bàbá odò òdì o bàbá odò òdì o bàbá Síkírù odò òdì o bàbá odò òdì o Síkírù odò òdì o bàbá odò òdì o bàbá bàbá odò òdì o ẹ máa pé ẹ máa pé hábà mọ̀nàmọ́ná ó forí jọ̀ká o àgbàdúdú ó forí jèrè o ilé tí Síkírù bá wọ̀ ó dilé owó ilé tí Barrister bá wọ̀ ó dọ̀ọ̀lọ́ ọ̀la oúnjẹ mẹ́rìndínlógún ló ní jù ú gbọ́dọ̀ gbẹ́ oníjù ú gbọ́dọ̀ jọ̀gẹ̀ bàálà bàlàbàlà inú ẹ̀ á dìde oníjù ú gbọ́dọ̀ jọ̀gẹ̀ ògúsí arígúsí gùsìgùsì inú ẹ̀ á dìde ó yá o bóyá o ẹni ọmọ òun kò jẹ́ ká lọ o bóyá o bóyá o ẹni ọmọ òun kò jẹ́ ká lọ o Barrister bóyá o Síkírù bóyá o ẹni ọmọ òun kò jẹ́ ká lọ o bóyá o bóyá o ẹni ọmọ òun kò jẹ́ ká lọ o. láyé ó yá o ẹni ọmọ kò jẹ́ ká lọ ó yá o ẹni ọmọ kò jẹ́ ká lọ. ẹ̀jẹ̀ mi ní hẹ̀ kí n gbọ́ ní hẹ̀ kí n gbọ́ ìbàfẹ́ yìí tún méje àti ewé ayò àti ewé egún méje ìdúró ní kẹ̀tún mi ṣe ìgbàgbé ní ẹ̀fà mi mọ́ra ẹ̀gbọ́n mi ló lè ń dọ́ra. ó yà wọ́n ẹni ọmọ
jẹ́ ká lọ. Àjọkẹ́ ẹ̀dẹ́ mi ò lápẹ́ tó bí ọmọdé àfihàn làṣà ọmọdé yìí lọ. Lọ́kùnbọ́ bí ìgbọ́ ẹ̀yà máa yàwó ṣe bóyá. Bàtàbí bí ìgbọ́ ọkùnrin ìgbọ́ òfin mi. Ọmọ ló mọ ohun tó ṣe mọ́ ohun tí wọ́n bẹ̀rẹ̀ tán owó. Àwọn kan ló mọ ohun tó ṣe mọ́ ohun tí wọ́n bẹ̀rẹ̀ tán owó. Àwọn ènìyàn ìgbó wa. Àwọn kan sọ bẹ́ẹ̀ni tí wọ́n ní fún léèmú. Àwọn ènìyàn ìgbó wa. Ó ti tó máa sẹ́ni tó bẹ̀ wọ́n o. Nígbà tí ò bá wọn gbà o. Wọ́n tún padà bí ìgbó wa. Ọjọ́ nìjọ́. Ọjọ́ nìjọ́. Ọjọ́ ìjọ́. Ọjọ́ nìjọ́. Bùkì ìjọ́. Bùkì ìjọ́. Ọjọ́ ìjọ́ bí olókùn òkú ìkótó. Ọmọdé yìí tó bí ọlọ́sà. Ìgbà yìí wà lè fàyà gbẹjọ́. Ẹ fàyà gbẹjọ́. Ǹjẹ́ yìí wà lè fàyà gbẹjọ́. Oúnjẹ yàwó ṣe òkúta. Mo máa ń gbé kí n lọ fún ẹ. Sọ́ni tó Yorùbá bá ń jèrè tí oyún inú tí kókó wọn náà ti yẹ wá lẹ́jọ́ wọn. Ìwọ sábà mi lọ, sábà mi lọ. Ẹ̀rù padà ní má gbàgbé lọ́bọ̀ lónìí. Muhammadu Sikiru ẹ̀yẹ́ Adébíbẹ̀rù Sátì. Ìyàtọ̀ máa lọ bẹ̀ bó ṣe ń dún. Ìyàtọ̀ ni a. Muhammadu Sikiru ẹ̀yẹ́ Adébíbẹ̀rù wọn ń gbà. Ọmọ ìyàtọ̀ ni a. Ọlọ́dẹ mi Manuel ọmọ tí wọ́n rẹ̀ mi ti bá. Ọmọ sọ̀dìlẹ̀ kọ́. Ọmọ sàlàwẹ̀lẹ̀ kọ́ ọmọ ọjà kan. Àgbàlagbà múmìnì wọn ò ṣàlùwà lárí. Kọ́kọ́ bẹ́ẹ̀ tún parí ẹ̀sọ̀sọ̀ ní tiwa ẹ̀rọ ní tìpín. Inú burúkú wo ni bí ìwà ẹ̀ṣà mi. Ìyá ò lè jọ ọmọ tó bá lè ṣiṣẹ́. Ẹbí ni ọmọ tó bá ṣẹlẹ̀. Bàbá bóyá òṣìṣẹ́ láyé ẹ̀dá ò lè rówó ná. Oníṣẹ́ ń ṣiṣẹ́ ọmọ ọ̀lẹ́ sàsùn fálálà. Yàtọ̀ sí káyọ̀ǹda ọ̀lẹ́ òṣèyá lówó. Tàbá yà lówó kan ọmọ ọ̀lẹ́ ò lè rówó sàn. Ọmọ lè jọ ọmọ tó bá lè ṣiṣẹ́. Ẹbí ni ọmọ tó bá yọ̀ǹda. Bàbá mi ó yá nígbà mélòó la fi ń lówó. Nígbà mélòó la fi ń kólé o. La fi ń ra mọ́tò ṣùgbọ́n. Tí kò bá ṣe yá mi tí ò jẹ́ sókè wo. Tọ́ni kì í ní sùúrù gbẹ̀ngàn lọ́sẹ̀ ṣubú. Ṣọ́bà ti kọ́lé bíi thousands kan. Ṣọ́bà ti ra mọ́tò bíi ilẹ̀ bí ẹni. Bàbá mi ṣùgbọ́n màmá mi ní tí n bá fi lè ṣe ṣòwò. Tí n bá kọ́lé fóun olóhùn onígbèbẹ̀. Tí n bá ra mọ́tò olóhùn onígbùwò. Kí wá láǹfààní owó tí màmá mi ò bá mi ná. Kí láǹfààní ilé tí bàbá mi ò bá mi gbé. Ìwọ ọmọdún mélòó tó bá lọ́sọ̀ ògùn owó ó lè. Bíbí dáàbò ó lè dùn fún ó lè ńlá. Gbogbo wọn ti ń kọrin, Àyìndé ń kọrin, Mr. Fuji ń kọrin, Àyìndé ń kọrin.
Fújì nkọrin Àyìndé olókùn ọ̀la Bàrúsà àti o lọ́lọ́lẹ́ Síkírù wọ́n ń bínú wọ̀rí ni ọ̀gbàgbà ló ń kọrin bàbá ló ń kọrin wọ́n ń bínú wọ̀rí ni ẹ̀gbọ́n pé kó ní máa dùn Fújì kiri ètò ọlọ́run ló fi fún wa bí máa ń ṣọ́wọ́ èlò Bàrúsà àti o mo dúpẹ́ fọlọ́run ọba aláwùsá ti ẹ jẹ́ ká máa kọrin orin tó fọgbọ́n yọ ẹ jẹ́ ká máa kọrin orin tó fọgbọ́n yọ orin tó kọ́ni lọ́gbọ́n torí ọlọ́run ọba ká máa kọrin èrè dùn wọn torí ọlọ́run ọba iṣẹ́ Fújì kì í ṣe kélébélé orin Fújì kì í ṣe kélébélé Mr. Fújì ń kọrin àwọn tẹ́wọ́ gbàgbé Fújì ká àkàtà bàtà àkàtà o gbogbo ìgbà ń kọrin ọmọ bàbá ló ń kọrin bàbá ló ń kọrin Àyìndé Adé olórí Gáfà Tamọ́lá Adé Mr. Fújì nígbà ọ̀gbọ́dá báláyé ló ń kọrin bàbá ló ń kọrin Síkírù bá kọrin Síkírù bá kọrin bàbá ló ń kọrin bàbá ṣe lọ́la bá ń kọrin. kó máa lọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ bó ṣe ń dún Mr. Fújì Àyìndé gbòde Mr. Fújì Àyìndé gbòde. ó pọ̀. máa ṣẹ́wọ́ lórí àtúngbèrè wádé máa ṣẹ́wọ́ lórí àtúngbèrè wádé. Àjísàrí wẹ́wẹ́wẹ́ ó ẹ lọ súnrajì Àjísàrí wẹ́wẹ́wẹ́ ó ẹ lọ súnrajì. kí lẹ́ ń ṣe lé tẹ́lẹ̀ nìkan ò lè ṣe kí lẹ́ ń kọ́ lórin tẹ́lẹ̀ nìkan ò lè kọ́ òtítọ́ nìkan pa lórí kò lè bá ọkọ̀ ògbèdè owó ẹ̀dẹ̀dẹ̀ orí mi kò lè jẹ́ kí bàbá bàtà ẹsẹ̀ mi kò lè jẹ́ ń dẹ́gbẹ̀rẹ̀ o ni mo bẹ́ sọ̀kalẹ̀ o mo bá yẹ mo ti dẹ́yìn gẹ́gẹ́ o mo ṣe gbígbẹ́ náà ń gbọ́ ẹnìkan mo ti kéwu mi jẹ nítorí alẹ́ ènìyàn ẹjẹ́ yẹ mi mọ̀ ń wẹ̀ o ẹjẹ́ yẹ mi mọ̀ ń fẹ́ o yíyẹ ní yẹyẹlé rírọ̀ ní ràdàbà ẹjẹ́ yẹ mi mọ̀ ń fẹ́. ìwà àwo èmi àwo ìwà àwo èmi àwo àwọn ọlọ́mọ erin Fọlámi àjànàkú wọn ò lè kàn ọ̀pọ̀ tó máa mẹ́rin ìṣòro jẹ kò sí jẹ. ọ̀run lójú bá ti mú ìwà sáyé o ọ̀run lójú bá ti mú ìwà sáyé o bí mo tètè kú má kúnlẹ̀ báyé. mo ti sọ tẹ́lẹ̀ lọ́jọ́ ìjọsí mo ti sọ tẹ́lẹ̀ lọ́jọ́ ìjọ kò yíyá tí ń wo Peter eré Fújì music authentic ó lè jọ́sí tó ń bọ̀ ó lè jọjọ́ mẹ́fà ní ó lè jọdún mẹ́fà ní Mr. Fújì tí ó Peter èyí tẹ́ ẹ fẹ́ gbọ́ tán ẹ jẹ́ ká bá ọlọ́run wọn bá ọlọ́run lọ́lásìkò jẹ́ kó bá wà láyé mo dúpẹ́ bàláwùrà tó ṣe mí lẹ́rọ̀ màálù nínú ẹranko èèyàn bú mi àfìlà onítọ̀hún àfìlà àfi lówó lọ́wọ́ bí èèyàn yìí ní òfìlà onítọ̀hún àfìlà àfi lówó lọ́wọ́ Àyìndé olókùn hàn láwọn olè bọ̀bọ̀ jáwúra àgbàlagbàlà Àyìndé Síkírù ẹ̀ ó jí wọ́n lò. báyọ̀ wá gba yìí ó gbé ìyá òwe báyọ̀ wá gba iléeṣẹ́ báyọ̀ wá gba gbáyé ó gbé ìyá òwe tó bá fẹ́ tó gbá múṣe o lọ́wọ́ báyọ̀ wá programs ọgbọ́n ló fẹ́ kọ́ o lọ́wọ́ báyọ̀ wá programs òye ló fẹ́ ní o lọ́wọ́ báyọ̀ wá program ó mọ́gbọ́n dání lábẹ́ Gbénga ọmọ Adéwùsì ọmọba báyọ̀ wá gbà báyọ̀ wá gbà báyìí ó gbẹ̀yẹ òwe.
bàbá mi ló sọ bẹ́ẹ̀ Dr. Síkírù Àyìndé ló sọ bẹ́ẹ̀ Mr. Fuji ló sọ bẹ́ẹ̀ MFR ló sọ bẹ́ẹ̀ jákèjádò ó ti rí bẹ́ẹ̀ wípé báyọ̀ wá gbà ayé báyìí ó gbẹ̀yẹ̀ òwe báyọ̀ gbà báyọ̀ gbà báyìí ó gbẹ̀yẹ̀ òwe ètò tó gbámúṣe o lọ́wọ́ báyọ̀ wá programs ọgbọ́n ló fẹ́ kọ́ o lọ́wọ́ báyọ̀ wá programs òye ló fẹ́ ní o lọ́wọ́ báyọ̀ wá programs lábẹ́ Gbénga ọmọ Adéwùsì ọmọ báyọ̀ àgbà báyìí ó gbẹ̀rẹ̀ ọmọ MFR ọmọ Mr. Fuji ọmọ ẹ̀sìn kẹfà àbárọ̀mù bàbá gbọ́jọ́ lọ́lọ́bà bàbá orílẹ̀ wa àgbọ́jọ́ lọ́lọ́bà bàbá mi orin ní ohun ní èdè ní. alhamdulilayi gẹ̀dẹ̀ ọmọ rẹ̀ làdí sálọ́dọ̀ mi o ọmọ rẹ̀ làdí sálọ́dọ̀ bàbá. Fuji Pioneer, an exclusive interview with Mr. Fuji, Ààrẹ Dr. Síkírù Balógun, MFR, Fuji Pioneer. Láti 5 years of age, ti bẹ̀rẹ̀ sí kọrin. So Gàmbàrí jẹ́ díẹ̀ lóbi kéyìn tó pọ́n Síkírù Àyìndé kọ́ díẹ̀ lóbi orí. Gàmbàrí jẹ́ díẹ̀ lóbi kéyìn tó pọ́n Síkírù Àyìndé kọ́ díẹ̀ lórí. Jẹ́ ìrántí rẹ́kọ̀dù àkọ́kọ́ Àyìndé Barrister. NBC láti kọ́kọ́ record nǹkan tó fẹ́ put to correction ni I'm going to put it straight. Àrọ́bá ni bàbá ìtàn. Fuji Pioneer, another explosion. Àìlérù ló ti kọ́kọ́ jí wéré, that was 1953, so kò kí ṣe senior mi. Ìtàn Fuji yóò tí mo bá pè tán Fuji yìí kò lè wọ́ o. Ìtàn Fuji yìí, it's just they like it, they don't like it, it is my entertainment. Fuji Pioneer. Ẹ̀dá ayé ohun tó ń ṣe ìláyé, tọmọ Ibùnú Ádámọ̀ ń ṣépè fún. Iṣẹ́ ọwọ́ ẹni ó ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹni ó ṣàdúrà fún ẹ̀dá yóò tó wá ìṣẹ̀ka láyé táwọn ọmọ aráyé yìí ṣàdúrà fún iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣépè fún iṣẹ́ ọwọ́ ẹni ó máa ṣépè fún. Mo kàn mọ̀ ní pé yàwó mọ̀lìkìyà mọ́ tìlá mọ́ lù wàláwàlá. Once a soldier, always a soldier. Mi ò kì í ṣe real soldier. In fact, I joined the army because of Kolawole Ayinla Kollington. I joined the army because he joined the army. That was when? That was 1967/68. Kolawole joined his own around August 67. Okay. From the war front, I came back to the year, becoming his senior. He was a lance corporal, I was a sergeant. Really? Yes. So Dr. Síkírù Àyìndé Barrister retired as a sergeant. As a substantive sergeant. The politics in Fuji music. Tó yẹ pé king ló fẹ́ máa bí inú ẹ̀ máa jẹ king. Kingi. Ẹ máa jẹ king. Nígbà tí o tún sọ pé creator òun ìfẹ́ ìdọ́lọ́hún. Mo ní òkè ẹ̀kọ́ mi ní Fuji servant. By now, Fuji servant, Fuji messenger. Fuji garbage. When Oyinbo say something is too bad, that means it's the best. Fuji Pioneer. Agbájẹ́ lọ́la kì í ṣe mímọ̀ ṣe. Báyọ̀ wá kì í ṣe mímọ̀ ṣe. Ẹlẹ́bàárù tuntun kì í ṣe mímọ̀ ṣe o. Bàbá lókè ló dá wà láre. Àyìndé Ògún kì í ṣe bàbá àrẹ̀mọ́ba kì í ṣe mímọ̀ ṣe lásìkò lóko. Fuji Pioneer. Fuji Pioneer. Fuji Pioneer. Swagger TV ni ẹ máa wò. Swagger TV ni ẹ máa wò.